tí ẹ bá ń gbọ́ kógókógó ọmọ alágbẹ̀dẹ ní pè yín o. ṣẹ̀kẹ̀rẹ̀ yìí báwọn ròde ìbànújẹ́ àwọn ò ní ròde ìbànújẹ́ ní tiwa. ó di ilé ọlọ́jọ́ ìbí òní bàbá ẹwà olúwa ọmọọba yẹmí ọmọ akínwálé happy birthday to you olówó orí abọ́láńlé ọmọ awónitúnre ránṣẹ́ kábíyèsí o. nítorí ẹni ńlá ní í ṣeun ńlá ó ti ṣọdún èyí náà kórìjọ pẹ́ láyé ó tún ṣe tẹ̀mí dandan ni. prince yẹmí akínwálé ọmọ akin tí ń ṣe bí akin ọmọ akin tí ò gbọdọ̀ ṣojo ọlọ́jọ́ ìbí òní o. prince adéyẹmí sọ̀rọ̀ sókè kó o fẹnu ọpẹ́ dúpẹ́ fọ́ba ọlọ́pẹ́ tọ́pẹ́ tọ́ sí tó tún yẹ kó o wà láàyè. ńlẹ́ ọlọ́jọ́ ìbí òní ọjọ́ ìbí rẹ ló pé gàrà tán kó o jẹ́ kí wọ́n mọ̀ kó pọ̀pọ̀pọ̀ kpk kó pọ̀kẹ̀ oore ọlọ́run láyé adéyẹmí bí iyanrìn etí òkun. ọ̀rẹ́ ẹbí ojúlùmọ̀ ká bá ọkọ abọ́láńlé dúpẹ́ kò láì bí rárá kájọ jùmọ̀ wúre ẹ̀mí gígùn fún kójú máa rọ́dún kó o ló gba ọdún kókókó lára ọ̀tá le. ọmọọba yẹmí akínwálé máa ṣàmì òkè òkè lẹ́múrú sí ọlá rẹ ò ní wálẹ̀ gbogbo ara ni ṣẹmúṣẹmú fi ń ṣajé o ò ní mòṣì. happy birthday to you àná ìlọ̀rí tó relé ogbó níjọ́sí every November 12 is your day tọdún yìí ló pé táyà rẹ fi ń bá ọ yọ̀ ṣẹ̀ṣẹ̀. prince yẹmí akínwálé ó ti yá jẹ́ ń bá ọ délé bàbá tó bí ọlọ́mọ ìwọ lọmọ wọn ní ìlú ìkirè ọmọ ewu ní wìnrí adálẹ̀gbé wùrà adálẹ̀gbé iṣu ìgángán ewu kéré ọmọ alanja tí ń bẹ létí igbó aya abòjà wọn ò fọhùn òbí ẹ̀yin lọmọ olóòṣàfọ̀ kínkín ogún lékin fọ̀ọ̀lú ará ìkirè ìwírí nìyẹn ò ní ìsàjà ẹ bá mi wá kẹ́kẹ́ tó mú kí n róhun mú kọ́lé aládodo ìkirè ẹ̀yin lalu kókó títí ewu lòun òjò táàlù sákàrà táàlù dùn ewu lòun òjò nílé baba tó bí yín lọ́mọ ìran baba yín ni ewu fi lé hàn mí fọ̀nà hàn mí ewu ò jẹ́ pàbùjá ilé ìkirè hàn ọmọ ẹnikẹ́ni ẹ̀yin lọ́mọ lúgbó dúdú àjòjò gbọ́dọ̀ wọ̀ àjòjì tó bá wọbẹ̀ yóò dẹrẹ bọra nílé baba tó bí yín lọ́mọ ọlọ́jọ́ ìbí òní o. prince adéyẹmí akínwálé bó o bá wá ń gbọ́ kíkí yìí olólùfẹ́ rẹ aya rẹ abọ́láńlé ìlọ̀rí ló ń pé happy birthday to you.